kaaro e ku ya le ta e ka san e ku ro le e ku asale e ka le ni yo dara fun wa ko ni da le mo wa lowo won ni agbaro koroko ba gbe baro koroko oko na la fi siku agbe olohun gbogbo ẹni tí ń pè tiwa báwo tó lókun bí táàgbè dé tọlọ́kànnà táàgbè gbà ilẹ̀ ìlanu máa gbé wọn mì ilẹ̀ ìlanu máa gbé wọn mì wọ́n ní ahéré nírẹ́yìn olóko àní ahéré fẹ́ òun nírẹ́yìn olóko ilẹ̀ òun nírẹ́yìn ẹni tí ń tọ̀ ọ́ gbogbo ẹni tó bá ti ní tiwa báwo nínú ayé ilẹ̀ máa lanu máa gbé wọn mì ni ọlọ́run ò ẹgbẹ́ wa ń gbé dáadáa sí láyé ẹgbẹ́ wa ń kọ́lé wọ́n ra kọ̀mọ́kọ̀ wọ́n gbé ohun rere sínú ayé má jẹ́ àgbáyé wọ̀ra ayé o ọlọ́run ò ní ṣe gbogbo ẹ̀yìn ìyálọ́jà ní apàtẹ mátà tí jèrè tìjú kì í ṣe ohun tó dáa kéèyàn pàtẹ ọjà kí gbogbo ẹgbẹ́ rẹ̀ wọ́n máa kó lógúnlógún kó wọ́n máa kó lọ́gbọ̀nlọ́gbọ̀n kó wọn máa ta àwọn èèyàn ní bàbá kí ló dé tó jẹ́ pé nǹkan túdè nǹkan mọ́wọ́kú àti nǹkan àwọn ìyálọ́jà òun lè máa sábà fún wa jù mo níbi ayé dáadé lónìí yìí ta ní ọ̀bẹ̀ lọ́hùn kó wọn fi 2 mílíọ̀nù rajà kó sì máa ta oògùn owó kan ò sí nìkan iṣẹ́ owó ẹni lòògùn owó ẹni tó o bá kọ́sẹ́ tó jókòó tíṣẹ́ rẹ tó ń bẹ lọ́hùn tì í kó di dandan kí wọn náà ò gbé rere sí i àmọ́ tó o bá gbọ̀nà ìbúrú tó o lọ wá owó ẹ̀jẹ̀ mẹ́ kó o sì rántí pé ẹni tó gérí rẹ̀ náà fẹ́ lówó o àrùn lọ́pàá o ẹni tó gérí rẹ̀ náà fẹ́ lówó o gbèsè lọ́pàá o ẹni tó gérí rẹ̀ náà fẹ́ lówó o àìríge àrímu òun lọ́pàá o tó ìwọ́n tó wá lọ lo nǹkan ara èèyàn tó lo fufuwó tínú rẹ̀ bá dùn yìí pé ọ jẹ́ fún ọ bí wọ́n sì lo tiẹ̀ náà nù àní bí wọn ó ṣe lè rí ìtìẹ náà má dàrẹ láàmú ọ̀n kánjú ni eré ìtìẹ náà bí wọn ó ṣe bọ ọgẹ inú àwọn gẹrígẹrí ẹgbẹ rẹ ọlọ́run ò gbogbo àwọn ọmọ wa pátápátá àwọn ìyàwó wa àwọn ẹbí wa ayé ò ní jẹ́ kí wọn fi wọn ṣètùtù ajé o àní rárẹ̀ sọnù o àní jẹni ayé ń wá o àgbà yìí ṣe rere ẹjẹ́ ń sáré fún yín ní àṣírí dán wò kó fún mi lábọ̀ ìgbìyànjú lẹ̀dá ń gbìn ọlọ́run ní bomi wọn láti jẹ́ àwọn àgbàlagbà tí wọ́n ń gbìyànjú yìí àlùbáríkà wà ń bẹ̀ púpọ̀ lọ́ọ́ dán wò ọ̀sẹ̀nu kẹ́mú ó dúpẹ́ dùnú tọwọ́ ayé ọ̀bá pọ̀ lára ẹni tó sì níṣẹ́ lọ́wọ́ ó sì dandan kó lówó lọ́wọ́ ṣùgbọ́n ni ayé bá kọwọ́ ayé bá pọ̀ lára rẹ̀ tí ò níṣẹ́ lọ́wọ́ kò lè rówó ná bí àbáyé àṣẹ bìrìbìrì ló kù orúkọ mi mọ̀nà máa yẹn dárí bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà ẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan tí ẹ bá rí nǹkan fìdílé tẹ̀ sí rí nǹkan fẹ̀yìnlé ọyẹ ẹsẹ̀nu yín kẹ́mú ẹ fẹnu mẹ́nu ẹ fìtì mété kẹ ẹsẹ̀nu kẹ́mú ẹ lọ wá káfúrà yìí ẹ ti wọ́n jẹ́ odidi róòlù rẹ̀ kan báyìí lẹ bá rí ìbáàjẹ́ méjì ìbáàjẹ́ mẹ́ta ẹ mú sọ́lọ ẹ ti mú sọ́lọ sọ́tù wà nú ọ lọ ẹ wà lọ wá ewé ọ̀là tó yẹ kúrúkúrú ẹ gbìyànjú kẹ́rí pé ewé ọ̀là tẹ́ bá lò
kì í ṣe èyí tí kóró rẹ wà ń bẹ. Ọyẹ ẹ lọ́ pọ̀ mọ́. Kí ni mo ní kí ẹ ṣe? Ẹ lọ́ pọ̀ mọ́. Ẹ wà lọ́wọ́ odidi atari tó pé pérépérépéré. Ẹ lọ́ pọ̀ mọ́. Ó di mélòó? Ẹ wà lọ́wọ́ gíláàsì. Gíláàsì mírọ̀. Ẹnu yìí tí a máa fi wojú tí wọ́n máa tà fún wa lò óké ńgbà kan. Tó jẹ́ pé igi ni wọ́n kàn yíká rẹ̀. Ǹjẹ́ ò pẹ́ mú àwọn gíláàsì yẹn fi bẹ́ẹ̀ wà ńgboro mọ́? Tó bá jẹ́ pé àwọn èyí tí wọ́n fi ke sẹ́yìn rẹ̀ náà lẹ bá rí, wọ́n ṣáà ti jẹ́ gíláàsì tá a fi wojú. Gíláàsì náà ẹ fi wo gbogbo ara yín, ẹ fi wo gbogbo ara yín. Ẹ̀yin gan ó ríra yín kẹ́rì pé ẹ ríra yín bẹ́ẹ̀. Ẹ wàá yọ kúrò nínú igi tí wọ́n bá fi sí, àbí ike tí wọ́n bí rọ́bà tí wọ́n bá fi sí. Ẹ yọ kúrò mẹ́, ẹ fọ́ gíláàsì yìí sójú ọ lọ. Ẹ ti fọ́ sójú ọ lọ. Tọ́! Àwọn ọmọ òwúlọ́ fẹ́ bá yín gun ná. Ẹ wàá lọ́wọ́ owó òun sì mèsè pẹlẹbẹ. Ọyẹ kò sí. Ṣúgà ò ní kóró, kódà kọ́ má ju bíi mẹ́rin lọ àbí mẹ́ta. Ẹ mú sí. Ẹ ti mú sí. Ṣé ẹ ti mú sí? Ẹ dá mi lóhùn àná ṣé ẹ ti mú sí? Tọ́! Ẹni wọ́n máa lọ. Ẹni wọ́n máa lọ. Wọ́n lọ kúná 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 kúná. Kábíyèsí Ọlọ́run. Ṣé rí ẹ lè pín méjì? Tẹkùdá kan mọ́ sọ funfun. Ìdákejì nínú lọ́fíńdá ọ̀nà ńlá là á dá sí. Ọ̀nà ńlá ni là á dá sí. Ha! Kábíyèsí Ọlọ́run. Kábíyèsí Ọlọ́run. Báwo là á ṣe lò? Ẹ mú nọ́mbà yìí ọwọ́. Nọ́mbà méjì. Mú fún yín nọ́mbà orílẹ̀-èdè Nàìjíríà kan pẹ̀lú nọ́mbà orílẹ̀-èdè Utọ́nu. Ẹ fẹ́ darapọ̀ mọ́ wa ní WhatsApp group ni àbí ẹ fẹ́ ìtọ́jú ara ní ìlànà ewé àtegbò léyìí tá a bá mọ̀ nípa rẹ̀ àádá yín lóhùn. Àbí ẹ ti ẹ̀fẹ́ béèrè nípa àkọsẹ̀jà ayé yín tó owó lẹ́ fi wo àádá yín lóhùn. Ọya +234 80 32 98 32 98 +234 80 32 98 +229 54 65 1928 +229 54 65 1928 Ṣé rí èyí tó wà nínú ọ̀nà láyé? Ìwọ tó bá ní ṣọ́ọ̀bù ságbè kalẹ̀. Ẹ máa fi wọ́n àwọn ọjà yín kẹsì máa fi pa owó. Àbí ìṣẹ́ Ọlọ́run. Ẹlòmíì lè bèrè pé ṣé ẹ̀ lè máa fi para? Máa para ìwọ ló ní. Ẹni ire yọ ìyàwájú rẹ̀. Ní agbára Ọlọ́run ẹni ire ní ọ̀yàwájú rẹ̀. Tọ́ bá sì ń pa owó àpamọ́wọ́ ni wọ́n máa jẹ́ kì í ṣàpadà nù. Àpasẹ̀ kí ni mo pè é? Àpamọ́wọ́ ni wọ́n jẹ́ kì í ṣe àpadà nù. Ẹ lọ dán o. Tàbí tọ́ bá ń lọ sọ̀rẹ́ láàárọ̀ o lè já a sára. Ṣùgbọ́n òórùn ni ògbodò máa wọ́n nídìí ọjà tẹ́ ẹ bá ń tà. Ẹ má jọ máa wọ́n ní ṣọ́ọ̀bù yín. Ẹ má jọ máa wọ́n ní ṣọ́ọ̀bù yín. Kí ìkórìíra wà lágbára yẹn ni ká má rẹ gbẹ̀rẹ̀ lọ́ọ́ dán sẹ́yìn wò. Lọ́ọ́ dán o. Má jì í tọ̀rẹ́ rẹ lo ṣe tiẹ̀ lọ́tọ̀ ni. Èló lọ fẹ́ na o lè ná pò méjì bí àwọn ará akútọ ni. Àpò méjì 2000 làwọn pè bẹ́ẹ̀. O lè ná lọ́ọ́ ṣe é. Kan yọwọ́ kan kọ ní kọ fáwọn ọmọ kò ní wọ́n bọ ogun gbé ìjúlé kò ní wọ́n máa lò. Ọ̀dà púpọ̀. Fún yín níṣẹ́ ìtorí ìkẹ́ lè bá àbẹ̀ mí níṣẹ́. Wọ́n yọ̀ǹda rẹ̀ kọjá ìwúlò gbogbo èèyàn ni. Bóò lọ́sẹ̀ rẹ̀ bóò láti máa ṣe ọ̀sẹ̀ rẹ̀. Ṣé rí ìdákejì tẹ́ bá pò mọ́ṣẹ́ ẹjọ́ jí ọ̀sẹ̀ funfun?
asa fufu te ba wa po mo ikegun eju ke ra lo finda 6 flower 20 flower na wa o ke mi si mo ke ma fi we o da mo koko lo o ko so ni o si oni se daira wo ti o le lo ah ise yi da gan ni gbo eni ba lo ko ni satako ara yin ko ni gbodi lara yin eni re ni o ya waju yin e ri ti nse o ẹrì tí ń ṣe o ọ̀nà àlàfo gbogbo ẹni ọba lò ó òjò kí ọ̀kọ́ tà sí ilẹ̀ olóore gbogbo yín kò ní tà sí yín olóore tèmínà kò ní tà sí èmi ire o ire o ire kàgìtì nílé gbogbo wa o. Yo, I know.